them for you too. And then we look at how these things will affect the credibility of our election. Number one, you can imagine the number of INEC staff we have all over the country. They do not vote. Look at the number of ad hoc staff, core members deployed in different local governments across the. They don't vote. Some of us don't even have the time to. They don't. I'm listening. Number two, security agents all over the nation. They do not vote. Not that they don't have the card, but somebody who's been working in Osun will be deployed in the kitty. They don't vote. Number three, journalists. We'll be in the studio now. We will leave someone on the field. Someone on the field. Somebody who had registered in local government will be deployed in Ayedadi or Ikela. Now we have those in prisons all over the country. They cannot vote. Prison officials, they don't vote. Nigerians in the hospital, some landed in the hospital less than 12 hours ago, they won't vote. Medics who are taking care of them, they don't vote. Drivers on election duties, drivers who go to NURTW a day or 2 days to election, government will get buses that will convey election materials. All those drivers, they don't vote. And then we have thugs, miscreants, used by politicians to foment trouble. They don't have card. Give them money to buy Indian hemp and gogoro, they are done. And then those who decide to disenfranchise themselves, I won't just vote. And there are some, because of religious beliefs, either as Christians or Muslim belief, democracy is not a good form of government. They don't vote. Look at this. Because by the time everything has been sorted out, now we're saying 120 million collected PVC, only 45 came out to vote. Out of 45, talk about what do you want to say about that? Because the Osun Rec said something like that. He went to Germany to understudy the election process there, and he saw that on election day, no restriction of movement. You go to work. Even when you are walking to buy a carrot, to buy bread, you cast your vote, you buy whatever you want to buy, and you go. Dr. Adigun. Even in the UK, sorry man, even in the UK, they did e-voting. That even in the comfort of your homes, you can vote. The same thing in the US. So Thank you, Sam. I think we are getting there gradually. And those highlighted points or lists, they are very, very important to us. Because taking into consideration the total number of those areas, they are part of the people that we are saying those have collected their PCV, and at the end they will not be able to cast their vote. So I think it's better for the federal government to look into this so that everybody will be eligible to exercise their right. Talk of what you mentioned in the foreign countries. It's good if you buy that idea from them, allow people to have free movement. I'm sorry, Arokolosin fa Ekun Asuda, wọ́n sì ní tí ò bá nídìí obìnrin ìjẹkùmọ́lú yóò gbowó ní. So in Nigeria, we know that we are very smart at all levels. So thinking on the way out to avoid all this incredibility so that we will have credible, fair and free and fair election. I think those are the reasons why they avoid freedom of movement during election. So if we are able to be faithful to each other, that we can see ourselves as a neighbor to each other in love. There is unity, there will be peace. And where there is love, there is everything. It's when I love you that I will be able to trust you, then you will be able to trust me. I will not be able to harm you, likewise you to me. So, for now, look at what the INEC chairman mentioned to us. We are hearing in the olden days, ballot snatching. Now, Bifa's snatching. Now,
Go ahead, ma. Go ahead. I think we need to find solution to that. We are experiencing that when we have no freedom of movement. What will happen if you have free movement? What will happen? A fẹ́ fi owó àti ọmọdé yín lẹ́nu yá wa torí ó dàbí pé òní lónìí jẹ́ ẹni abẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Ọjọ́ ìdìbò ni òní. Alága fún àjọ tó ń ṣe kò kárí ètò ìdìbò wọ́n tún ti padà sí afẹ́fẹ́. A fẹ́ gbọ́ ohun tí wọ́n fẹ́ bá wa sọ lókè lọ́ọ̀nà à ń padà bọ̀. We don't start 8:30 and close 2:30 on the dot. If we start later than 8:30, whoever is on the queue before 2:30 will vote no matter how long it takes. So no Nigerian will be disenfranchised on that score, provided that person is at the polling unit before 2:30. You talked about one of the vice presidential candidates unable to vote in Maiduguri Metropolitan Council. We are following and tracking the challenges we have in 2 locations in Borno State, the Maiduguri Metropolitan Council and Jiri. So we are tracking that. Voting hasn't ended. We are sure we'll overcome whatever challenges and every Nigerian will have the opportunity to vote. Then finally, you talked about the attack on some of our officials in Goza. We are tracking that one as well. There are some, should I say, bandits or some insurgents that were firing from the mountain top in Goza, just firing at random. That was what we were tracking before we had to come to brief you. So we'll continue to track. At 4:30, we should be in a position to give further update on that. I thank you very much. The work continues. See you at 4:30. Thank you, Honorable Chairman. Please, we all gather again here at 4:30 for the next round of updates from the Commission. Thank you. Yes. Ilẹ̀ òmìnira nílẹ̀ bàbá wa, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ó ní ẹ má mà bí wó o, ẹ má jẹ́ ó dàrú, iṣẹ́ àwọn akọni wa kó má bàa já sásán. Mo rò pé ojúṣe gbogbo wa náà rèé lónìí tí gbogbo àwọn èèyàn fi jáde, torí ìròyìn tá a gbọ́ ni pé ìgboro kún, àwọn èèyàn ti jáde dáadáa láti dìbò fún ẹni tó wù wọ́n. À ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé a lọ gbé ọ̀rọ̀ tí alága fún ètò ìdìbò tí wọ́n bá wa sọ. Àlejò wa sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ní àǹfààní láti dìbò. Amọ̀dẹ̀ tó fẹ́ fi àwọn kan kún pé àsìkò tí wọ́n dìbò yẹn ó dàbí pé gbà tí Tóyìn ṣe kò tán sí jọ àwọn ìyá lọ́mọ, bóyá wọ́n bímọ sílé àbí wọ́n ní àwọn ọ̀rọ̀ tó máa ń jẹyọ nípa ọmọ tí ò lè jẹ́ kí wọ́n dìbò.
ẹjọ́ tẹ́ kí ni oyin bí àwọn ni ìjọba ṣe lè ṣe tó yẹ kí gbogbo àwọn ìsọ̀rí tí Tóyìn dárúkọ yìí bóyá kó tó tó lédè Yorùbá gan. a sọ pé àwọn ìsọ̀rí tí wọn kì í ní àǹfààní láti dìbò àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìdìbò gangan àwọn tí wọ́n ṣiṣẹ́ ètò ìdìbò ṣe hàn pé ẹlòmíì wà tó jẹ́ pé ní bí Ọ̀ṣun báyìí á ti jí kúrò ládùúgbò tiẹ̀ bóyá ibi tó gbé lọ á ti jí lọ síbẹ̀ irú wọn yẹn wọn kì í ráyè dìbò àwọn ọmọ tí wọ́n sin irú ìlú àwọn corpers tí wọ́n sin irú ìlú àwọn náà ní ìrùpá àwọn yẹn náà máa ń ráyè dìbò ní ọ̀pọ̀ ìgbà wọ́n sì máa ń pọ̀ wọ́n máa ń pọ̀ dáadáa àwọn tí wọ́n jẹ́ agbófinró náà àwọn náà kì í ráyè dìbò tàbá tún wò tàbá wo àwa oníròyìn náà ó máa ń ṣòro fún wa ẹni tó yẹ pé bóyá Òbòkun local government ni ìjọba ìbílẹ̀ Òbòkun ni wọ́n bí ibẹ̀ ló ti lọ́ọ́ fọ orúkọ ọ̀lẹ̀ ńgbò fẹ́ ṣiṣẹ́ wọ́n gbé lọ gbọ̀ngàn ṣáà pé ó ti dájú pé irú ẹni bẹ́ẹ̀ kò dá àǹfààní àti dìbò tàbá tún ní káwò àwọn tí wọ́n jẹ́ tó wà ní ọgbà ẹ̀wọ̀n àtàwọn òṣìṣẹ́ wọn àtẹlẹ́wọ̀n èmi tiẹ̀ mọ́ sọ pé ẹlẹ́wọ̀n tiẹ̀ ní táàmù ó ní ọdún tí ó ṣe àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n gan-an àwọn olóyè ká máa pèlè ẹlẹ́wọ̀n torí àwọn ẹgbẹ́ ojú méje náà fún yóò ṣọdún méje yóò kó mbẹ 35 years ni ní bá jẹ́ federal government tó jẹ́ government tó wáyé pé ọjọ́ orí náà fi wo 65 ní olóògùn tó kú so àwọn gan-an irú àwọn wọn ìrá àǹfààní àti ìdìbò tábàtúndé káwò àwọn oníṣẹ́ ìṣègùn àwọn dókítà àwọn nọ́ọ̀sì tó dọ́gba lára àwọn tí wọ́n fún àǹfààní fún láti máa lọ bò ní àsìkò ìdìbò àwọn yẹn náà wọn ìráyè ìdìbò tábàlíkàwò náà àwọn ìpátá àwọn tọ́ọ̀gì àwọn ọ̀rá ìsà ṣe wọ̀ pé ọ̀gá ó ti gbéṣẹ́ fún wọn ó ti rán wọn níṣẹ́ ẹdẹ tòrótòró àwọn náà ìráyè ìdìbò ìmí ní káàdì ìdìbò lọ́wọ́ ìmí ìgbà míì gan ní ọ̀pọ̀ ìgbà náà máa ń ní ìgbà kan wà tán tá àgbà lọ́wọ́ wọn tá kò fẹ́ lòmíì àwọn yẹn náà wọn ìráyè ìdìbò àwọn tí wọ́n ń ṣiṣẹ́ awakọ̀ tí wọ́n pé àwọn tó ń kó àwọn èrò tí ọba sọ pé àwọn oníṣẹ́ ìdìbò lẹ́ẹ̀kan àwọn dírẹ́bà àwọn náà ìráyè ìdìbò gbogbo àwọn èèyàn báyìí mo wá fi tàwọn ìyálọ́mọ kún pé àwọn ọ̀pọ̀lọpọ̀ náà lójóbìnrin náà tó jẹ́ ìyálọ́mọ tó bímọ sílé àwọn kan náà wà tó jẹ́ pé ọkọ̀ ìpinnu lọ́kàn rẹ̀ pé tó bá wọlé kó wọlé jáde ní ti ẹ lọ dìbò mi ò dìbò lónìí ìdìbò kan mọ̀ ṣe irú àwọn ìṣọ̀rí àwọn èèyàn báyìí kí ni ìjọba fẹ́ ṣe láti di pé number 1 ebi sẹ̀ máa ń béèrè bó ṣe máa ń rí data tí wọ́n á kàn sọ pé 87 million Nigerians ló gba ṣé kí ni ìjọba lè ṣe láti tó gba àwọn ìsọ̀rí èèyàn yìí láti rí dájú pé àwọn náà kópa nínú ìbò. ẹ ṣeun atọ́kùn bí mo ṣe sọ lẹ́ẹ̀kan nígbà mo bẹ̀rẹ̀ ti èdè fírìfìtì pé à ń bọ̀ wá bẹ̀ à ń mẹ́yẹ bọ̀ lápò á sì débẹ̀ pẹ̀lú sùúrù ṣùgbọ́n ọ̀nà wo la gbà débẹ̀ ó ṣe pàtàkì ara ọ̀nà tá a gbà débẹ̀ òun ló sún orílẹ̀-èdè wa débi ẹ̀rọ tí à ń lò báyìí láti fi dìbò abala kan ni ìyẹn jẹ́ láti wá mú ojúṣe àwọn ẹni tí ẹ bá wa kàálẹ̀ yìí láti jẹ́ káwọn náà lè ṣe ojúṣe wọn tí a bá tí ì débi ìpele yẹn wọn ní lè máa ṣe ojúṣe wọn kí ni ìpele náà ìpele yìí pé ká jókòó sí yàrá wa bàbá tiẹ̀ ní wọn fún wa ní àǹfààní kárìn káàkiri abájókòó sí yàrá wa a lè dìbò kò pọn dandan káwọn wọn kó àwọn àṣírù ìlú jọ báwọn ni wọn mọ ṣètò alábòjútó káwọn òṣìṣẹ́ kan jọ síbì kan kò ní nílò eléyìí mọ́ àwọn tó wà ní odi àbójútó ibi tí gbogbo àwọn orúkọ àwọn tí ń dìbò bó ṣe ń dìbò sí ibi tí ń lọ ẹ hàn pé ẹ̀rọ bífàsì tí wọ́n sọ yìí nìsín tí wọ́n bá yẹ ojú èèyàn wò àtẹ̀ká o kò dúró lórí ẹsẹ̀ wọn bẹ̀ ọ̀dọ̀ wọn ní lọ tẹ́lẹ̀ tẹ́ bá wò ní àná tí mo wí sàná wọn àná ìjọba tẹ́lẹ̀ tá a ti ṣe orí ibẹ̀ náà wọ́n ti ka iye èèyàn tó wá nínú iye èèyàn tó wá èèyàn mélòó ló tún padà dìbò èèyàn mélòó gan-an ló forúkọ lẹ̀ èèyàn mélòó gan ló ṣe dáadáa ṣùgbọ́n nísìn à nílò ẹlẹ́wọ̀n mọ́
wípé ńgbà bá tó sẹ́yìn nàná eléyìí ni wọ́n tó sẹ́yìn lọ jù síbì kan kó tó wá mọ̀ sàtárí àtárí sẹ́wọ̀n pé tí ó jàbó èyí tí wọ́n sì tún kọ́mọ lùpọ̀ bọ̀ náà onú òtún jẹ̀mọ́ tí ẹ sá ṣùgbọ́n ní ìsìn báyìí bá a ṣe ń tẹ̀ ní lọ sí agbada àgbáyé wọn ṣe wá rí a nílò ibi tó kù tí mo ní kíjọba mú wa dé a nílò láti ṣẹ̀mọ́ rìn káàkiri títì ká tó sọ wípé aṣojúṣe wa a lè wà nínú ilé wa a lè wà lórí ìrìn àjò àwọn èèyàn wa tó wà ní ìlú òyìnbó tí wọn ò sí lọ́dọ̀ wa ṣùgbọ́n tí ó ṣe wípé àwọn náà ní ẹ̀tọ́ sí àti dìbò tẹ́ níwèé ìdìbò wọn lọ́wọ́ wọ́n lè ṣe ẹ̀tọ́ tiwọn náà ọ̀nà wọn wọ́n gbà sí a lè lo ẹ̀rọ ìléwọ́ wa gan ńgbà bá débi tá à ń lọ a lè lo ẹ̀rọ ayárabíàṣá láti fi ṣe àwọn oríṣiríṣi ẹ̀rọ ńlá lè rò tá a lè pè ní ètò ìdìbò ẹ̀rọ ayárabíàṣá electronic voting system tí a bá lè débi e-voting system eléyìí á ṣe àdínkù bá àjà ẹ̀rọ kan gbà ní o àyè nǹkan kan ní o ibi tí ó kù tí a ṣe àbójútó lé lórí abala mẹ́ta ni ìjọba àbílẹ̀ fẹ́ràn pé yóò kọ́ sọ̀kalẹ̀ síbẹ̀ ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ yóò ní ètò ààbò tó péye kìí ṣe ètò ààbò pé sọ́jà dúró ọlọ́pàá dúró nìkan àwọn ètò ààbò tó ṣe yí pé ó ní í ṣe pẹ̀lú ẹ̀rọ tí wọ́n ń lò tí gbogbo àwọn èlò yìí gan ń sọ̀kalẹ̀ sí àwọn ẹ̀rọ tá ètò ààbò. ìyàwó ẹ jẹ́ àgbà pé láti ọ̀dọ̀ ikọ̀ ìròyìn wa tí wọ́n wà ní ìgboro. hello. ta ló ń sọ̀rọ̀? Babátúndé Bọ́lá ti tó lórúkọ tèmi. ti wà ní orí ètò ní àdúgbò bolo tí ń ròyìn wá. mo ròyìn láti ìlú Iléṣà ní àdúgbò tí wọ́n ń pè ní Ìróyè. kí ni tó ṣẹlẹ̀ lọ́hùn? Àlàáfíà ni gbogbo nǹkan. Àwọn èèyàn dìbò bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn èèyàn dìbò bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn agbófinró náà ń ṣiṣẹ́ wọn. Àwọn elétò ìdìbò dé láti ìlú tó yẹ fún wọn dé. Òyìnbó ti lọ mẹ́tọ̀mẹ́tọ̀. Kò sí ogún mi, kò sí ọ̀tẹ̀ mi. Kálukú ṣe tiẹ̀ kí òfin orílẹ̀-èdè ṣe lálẹ̀ kí wọ́n ṣe. Tony, do you have a question for me? No, I don't. Well, let's